Ọláwálé o Alhaji Sodiq ọlá tó wálé rẹ̀ kò ní filé ẹ̀ sílẹ̀ ọmọ ẹgbẹ́ tó ní báyìí sí bá wà olùpọ̀jọ́ bí ó máa ṣe ti mú mi kíkan níyàn ọmọ alọ́kà náà ni mo ń ké sí lọ́wọ́ òwò lọ́wọ́ orí àlàbáyé yóò gé ní máa lọ́gà ti lose pain owó bàbá Malik bàbá Karima bàbá Sharafa máa gbọ́ dídùn ẹnu mi àwọn olórí ìrẹ́ ọmọ ni Alhaji Sodiq mo pè ọkọ lọ́wọ́ mo pè ọkọ lọ́lá mo pè ọkọ túbọ̀ ṣoore nílé ayé ọ̀nà kí ìdí mọ́jọ́ kó máa la ọ̀nà kí ìdí mọ́rùn kó máa yọ ọ̀nà ire ọ̀nà ayọ̀ àlàáfíà kò nídìí mọ́ lọ́lá wa ìdù ulókè Ọláwálé o ọmọ aláwọ̀ máa dánígò jogo ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ tó pa ọmọ máa ṣọpẹ́ máa jókòó mọ́ yọ ọ̀sẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ owó tún sí ìkànnì owó lóyìnbó máa ní happy birthday to you Ọláwálé tó bá dọdún òrógbà máa kó bó bá dọdún òbí agòrí àtẹ wọ́dún ẹ̀ lóde kò rí jẹ́ ọgbọ́n bí àwọn àgbàkan èyí tó fọmọ òwúso lóde ọ̀run níjọ́sí lòkú bá yọ títí lọ́dọ̀ kínní àánú ìire lọ́tún lọ́sì àánú ó máa wá orí nínú ọdún tuntun èyí òwò lọ́wọ́ orí àlàbá ò gbogbo ilé àkówọ́njọ mẹ́mẹ́ club ló rọ mi wá o wọ́n ní wà máa pọ̀ sára tó nínú rẹ̀ oníwà àìrè ọkùnrin takuntakun owó nínú rẹ̀ ni owó níwà rẹ̀ wọ́n ní ìmọ̀ kí ìmọ̀ sá ọ wọ́n ní ìmọ̀ gbóríyìn ìfọ̀ tó lóníwà rere ni ọ́ oníwà rẹ̀ ẹlẹ́ wọ́n tún ní ìdílé àwọn bàbá tó bí ọ lọ́mọ gangan ẹgbẹ́ tó mọ fífi òrò tí sẹ́tẹ̀ eégún mọ́nà Alhaji Sodiq ọmọrò tí kún yùmù àgbà tó bá ṣe yùmù ó sọ̀rọ̀ ó jẹ nílé bàbá tó bí ọ lọ́mọ ọmọrò tí pagi ọmọrò tí pọ̀ ọ̀gbẹ́ ọmọrò tí pàápàá gúdá ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ tó bí ọ lọ́mọ ẹ̀ẹ́gbá mo sẹ́yìn òrò kí n tó ṣẹ́tì eégún mọ́nú olúgbọ́njọ́ bí ọwọ́ máa ṣẹ́tì mú mi kíkan Alhaji Sodiq ọwọ́ bá márùn níjẹ́ lóde ẹgbà gbogbo ní dádé ó dá mi lójú òwò olúbàrà ọba ní gbàgùrà ọba ní òwò sílẹ̀ ọba ní òwò lọ́wọ́ dúró ọba ní Oriki Egba ńkọ́ ṣé bàbá ń bẹ lálàáfíà ara ọba níṣe òwò máa ráàkẹ́ òwò ọmọ máa jó méjì òwò máa ráàkẹ́ máa jójó lọ́fà àjọgbẹ́ ẹrú nìyí mọ̀mọ́ jọgbẹ́ ẹ̀kọ́ tó dẹrú nísìnyí ẹ̀kọ́ nísìnyàn láyé ọmọ lisa bíi agbóhùnbó àgàlà àwọn pọ́nkọ́mọ tí ẹ̀ sábẹ́ ẹ̀wẹ̀ o àwọn bàbá tí yín gbọ́n wọn kọ́ mọ́ tiwọn sábẹ́ olúmọ òwò ọmọ ẹgbẹ́ òkú ọdún òkú yéédún àṣẹ ìṣàmọ́dún ọdún yìí ló sì mo bá wọn ṣe gbogbo akọ́wọ́njọ mẹ́mẹ́ club ló rọ́ mi ìwà bí wọ́n bá bí ọpẹ́ta nìkan ní ewì yìí ó mọ̀ wí fún wọn wípé èémí náà ni èmi ni àkègbè olóko méjì àgbẹ̀ níjẹ́ èémí làkànkẹ́ chanta òwò ọmọ ẹ̀yìn ilé àkóbì ìṣẹ̀ṣẹ̀ máa rọ̀jò òjòyè Ìjẹ̀bú ní sílẹ̀ àwọn bàbá tó bí mi òwò tún díjọ́ mi òwò díjọ́ mi ọjọ́.